Túndé Adésọ̀rọ̀ ní ṣọdún lónìí o. Ayé wa gbọ́ Testy ní ṣọdún lónìí o. Ayé wa kì í kú ọdún, àṣẹ ìṣàmọ́dún o. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe, àṣẹ ìṣàmọ́dún o. Ọdún ayọ̀ ló mọ̀ ṣe kó gbókò tọ́. Adésọ̀rọ̀ Túndé o. Testy tí ń ṣọjọ́ ìbí lónìí mo wá kí. Happy birthday to you o. Testy kó ṣọ̀pọ̀lọpọ̀ ọdún nílé ayé o. Adésọ̀rọ̀ Túndé, orí rẹ̀ ò ní burú, ìṣẹ̀dá rẹ̀ ò ní gbàbọ̀dé lọ́lẹ̀ Elédùmarè ọba ni. Àṣẹ ìṣàmọ́dún ọdún ayọ̀ ló mọ̀ ṣe, ọdún dùnnú ọdún rèé. Igúnnugún kì í kú léwe, àkàlàmàgbò kì í kú léwe o jàre. Adésọ̀rọ̀ o ní kú ní rèwerèwe lágbára Ọlọ́run ọba. Túndé o, ṣèbí wọ́n pẹ́ bọ́ọ̀dún bá ti dé ọlọ́dún ní kọ́kọ́ mọ́dún rẹ̀ lọ́dún. Wọ́n ní ìlàsọ lógúnlógún, ikọ̀ àṣìṣó lọ́gbọ̀nlọ́gbọ̀n. Ó ti wá ṣètọ́dún ọdún èyí tán. Túndé wá tún ṣe tẹ̀mí ìtòwótọmọ lágbára Ọlọ́run ọba ni. Ó sì jẹ́ ìmọ̀ ọba ọ̀rẹ́lẹ́ àwọn bàbá tó bí ọlọ́mọ gangan. Ṣé kí n mọ̀ ọ́ lọ ṣòòsì nǹkan kan? Ṣé ìmọ̀ ọ̀rẹ́lẹ́ àwọn bàbá rẹ ni? Ọmọ Ìjẹ̀ṣà òṣèré ọ̀mù lóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀. Ìlà ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀. Èyí tó bá fẹ́ ni a wọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni, èyí tí ó fẹ́ ni wọ́n wọ̀ sínú igbó. Ẹ̀ràn burúkú àti ìròhùn mú jẹ ni wọ́n kì í lé bàbá tó bí ọlọ́mọ. Testy ìtẹ́tí kó mọ́ gbóríkì àwọn bàbá tó bí ọlọ́mọ. Ṣé bí kékeré wọn mọ̀ rèé mú kọ̀yàn gan nílé bàbá tó bí ọlọ́mọ. Àgbàlagbà Òjẹ̀ṣà wọn gbọ́dọ̀ jẹ́ ká bàbá. Ẹrú bàbá tẹ̀yìn ní sùn tólótóló nílé bàbá tó bí ọlọ́mọ. Wọn ò mọ bí abẹ ní fìrè gbáṣọ, ọmọ bí abẹ ní tìrìwó ògòjò. Èyí tó bá rí lọ́jà ni ó rà wá fún mi, kí n rohùn lọ fi ìjòyè nílé bàbá tó bí mi lọ́mọ gangan. Ọmọ wa ọmọ ẹkùn. Testy ńlẹ́ ọmọ Ìjẹ̀ṣà òṣèré elébùté yóhùn yìí níbo òkun àkàrà gùdùgbẹ̀ ohun yìí níjẹ̀ṣà. Ìpékèrè àdùdù ntán ohun yìí ní mo dákọ́lá. Wọ́n lè ka àgbà Ìjẹ̀ṣà kan má kò bí tó gbó káká nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Mo mọ bí wọ́n ṣe ń pẹ́ àwọn bàbá yín tán fi ń fúnni lóbi tó gbó. Àní mo mọ bí wọ́n ti ń pẹ́ àwọn bàbá yín tí wọ́n fi ń fúnni ní iná tì ní nílé bàbá tó bí ọlọ́mọ. Tí wọ́n bá sọ pé ìlẹ̀ Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ṣe ìje, Ìjẹ̀ṣà òṣèré ọmọ olóbì ṣe ìfà. Ọmọ òbí kan òbí pé yìí ti ń bẹ lópòpó olé. Tó bá mú ojú sófin amẹ́yìn sóun pa, á fi mú òkun ṣèwà àfihàn nílé bàbá tó bí ọlọ́mọ. Bàbá yín àwa fúnni lóbi tó gbó kákákákákákáká nílé bàbá yín gangan. Ṣùgbọ́n èèyàn tó bá sọ pé Ìjẹ̀ṣà ò rí ìdí ìṣáná, ẹ̀rù àwa ti mú iná roko. Bàbá yín àwa máa yọgi iná tì ní nílé bàbá tó bí ọlọ́mọ. Ìjẹ̀ṣà òṣèré wọn gbóríkì àwọn bàbá rẹ̀. Ìwọ lọmọ òkúta kan ẹgbàá kan ni. Ìwọ lòkúta méjì ẹgbàá méjì ni. Òkúta mẹ́ta ẹgbàá mẹ́ta. Òkúta mẹ́rin ẹgbàá mẹ́rin ni. Òkúta márùn ẹgbàá márùn. Òkúta mẹ́fà ẹgbàá mẹ́fà ni. Òkúta méje ẹgbàá méje. Òkúta mẹ́jọ ẹgbàá mẹ́jọ. Òkúta mẹ́sàn-án kọ́ ẹgbàá mẹ́sàn-án ni. Èèyàn tó bá ṣàmẹ́wàá pé òun ló ṣe rọ wá pé Adésọ̀rọ̀ ọmọ ẹlẹ́ni ẹ̀wẹ̀lẹ̀ ògbólógbò Ìjẹ̀ṣà ni wọ́n sì ń tòlótòló nílé bàbá tó bí ọlọ́mọ. Ẹrú ẹlẹ́yin ni wọ́n sì ń pẹ́pẹ́yẹ nílé bàbá ẹ̀yìn ògbólógbò Ìjẹ̀ṣà. Àwọn àgbààgbà Ìjẹ̀ṣà ní sásọmọ́ bẹ̀bẹ̀ rẹ̀ di olówó ilé yín ni wọ́n máa ń sásọ sí gógóró nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ wọ́ mẹ́kùn ọmọ bókun rẹmi Ìjẹ̀ṣà tó jòbí ojú ló ń rọ́ nílé bàbá ẹ̀yìn ọmọ dọ́pọ̀ náà dá Ìjẹ̀ṣà ọmọ ẹlẹ́ni àtẹ ìka ọmọ ẹlẹ́ni ìwẹ̀lẹ̀ ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀ ọmọ olóbì kan wọ̀wọ̀ tìrìwọ̀. Èyí tó bá fẹ́ ni àwọ̀ sọ́ọ̀dẹ̀ ẹni, èyí tó fẹ́ ni ńkọ́ àwọ̀ sínú igbó. Ẹ̀ràn burúkú àti ìròhùn mú jẹ ni wọ́n kì í lé bàbá tó bí ọlọ́mọ. Testy ó ti ṣe tọdún ọdún èyí tán. Adésọ̀rọ̀ wá tún ṣe tẹ̀mí ìsì. Túndé ò wá ní kánjú kúrò ní ìdààmú
mú lágbára Ọlọ́run ọba. Àyà ò ní kú mọ́ lórí, ọmọ ò ní kú mọ́ lọ́wọ́. Wàá dàgbà wàá dògbó nílé ayé, wàá bẹ́gbẹ́ pé gbogbo ohun tẹ́gbẹ́ bá ń ṣe ló mọ̀ ṣe lágbára Elédùmarè. Happy birthday to you o, Testy tí ń ṣọjọ́ ìbí lónìí ni mò ń ké sí o.